Abi Marufu Olawale Afolabi ti ogbe ni amosi Murphy Afolabi ni ojo karun osu karun odun 1974 si ilu Osogbo to je olulu ipinle Osun. Leyin ti Murphy pari ewe girama o tesiwaju ni ile ewe gbogbo ni se to wa ni ilu re eyun Osun State Polytechnic re ibi to gbe keko die nipa ise ire sise. O keko gboye ni odun 2011. Se